ìgbín òkìrìn kó pàdé aláàánú tẹkún tẹ̀jẹ̀ lọ́mọdé fi ń toko lábẹ́lábẹ́ bọ̀ tẹkún tẹ̀jẹ̀ tó bá wá sáyé ni kó bá padà. Fún àwa tí a ti wo fíìmù Ìjà-oró àti àwa tí a kò tíì lọ wò ó, ẹ jẹ́ kí a lọ wo fíìmù náà. Mo fẹ́ kọjá. Kí lẹ̀ ń sọ? Ǹjẹ́ Rọ́lákẹ́ jẹ̀bi ọ̀rẹ́ rẹ̀ bí? Rárá o, kò jẹ̀bi ọ̀rẹ́ rẹ̀ nítorí wípé kò mọ̀ pé ọ̀rẹ́ òun ní èròǹgbà láti fẹ́ ọmọkùnrin náà. You look beautiful, by the way. Ernie, I'm back. All right. Kí n bá ẹ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Yeah. Ọ̀rẹ́ mi. Yeah. So wait. Èyí ló fa ogun sínú ayé Rọ́lákẹ́ tí ogun náà sì fẹ́ gba ẹ̀mí lọ́rùn rẹ̀ kí orí tó gbé pàdé aláwo ire fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó fi ja Ìjà-oró. Ajá tí wọ́n ní kó fi ẹkùn bọ́rí ẹbọ ikú ni wọ́n dá fún. Àbí kí ni ká ti gbọ́ wípé àwọn ènìyàn fẹ́ bá ìbọn rajà ẹ má pàṣàmọ̀ ẹ wá bá mi ja Ìjà-oró yìí. Ǹjẹ́ Rọ́lákẹ́ jẹ̀bi ọ̀rẹ́ rẹ̀ bí? Rárá o, kò jẹ̀bi ọ̀rẹ́ rẹ̀ nítorí wípé Rọ́lákẹ́ kò mọ̀ pé ọ̀rẹ́ òun nífẹ̀ẹ́ sí arákùnrin náà. Ẹ jẹ́ kí n máa lọ, ó ti sùn mí, ó lè ti rẹ̀ mí. Ẹjọ́. Tí ìwọ sì wá sí ayé tiwa níbí Jàrú Ṣàólì rẹ́dà. Ẹ̀yin obìnrin, ẹ ṣe àfihàn sí ọkùnrin tí ẹ ní ìfẹ́ sí kí ó mọ̀ wípé ẹ fẹ́ kí òun jẹ́ adé orí yín. Ìjà ló lè jà o. Ìjà ló bẹ̀rẹ̀.